sheriff alamo ataka ni bo le wa lati jo yi tore mi ranti ni igba ta wa wa ni poli lon lon to ti pe laye kuruku sege lo ma je es awon live gan gba ni ato borin kin doctor Saheed Osupa ta ba na mo ataka badan ataka badan laye palapala se won de opa o aiso apala ni alujo to balu oko bukola abegbe ti wo ba gbe ta fi kise nigba yen orin tin ba to baba akimu mi eti to ba gbo instant agbajo ataka badan sheriff alamu awon nanta wo ni obo rikin doctor Saheed Osupa ma fun yin nigba yen ani olalamu omo maki sheriff omo maya maya Fo si le fawon olorin mewuru lo ma gba ski mi fawon to ba yaju si mi eyin te ba wa so pe eyin o ti ran ti sheriff alamu e mo ipe te ba gbe king doctor Saheed Osupa si ibi kan te gbe omo won sheriff alamu si ibi kan iya to eje nje won korin ti an ba ti korin nisin en demon so yo wa papa wa ye yin se ti ton lati fun alori bi iseju kan si meji meta awon eyan gbadun yin kan feel yin oya o Akaimo yorin ba ada si lo o ti re koja alamu akaimo yorin le mi sa si lo o ti tun jide akaimo yorin la wa lo si lo o ti re koja akaimo yorin le mi ti lo o ti tun jide eyi ta ba ko lana ko la ma tun ko le eyi ta ba ko lana ko la ma tun ko le Zwaga and Jinja, music every corner. Zwaga and Jinja, music every corner. Mofini magbe magbe, kanko pe lopo lo ojora ninu olorin. Kino fi mi te kono. Magbe magbe, kanko pe lopo lo ojora ninu olorin. Kino fi mi te kono. Emi ataka, to je pe mo binu ti eni ba yeye. Adiju awu yeye won. Sori mo ti bori mu le mo doga elede lo mu won sakiri ko si bi ton le sade ya ma le won de be ni ibi ta ba le won de ni wa pe mi no le de o gbopo iyo sa lo ni korin mi ko ta la ruru lo de je ko ru won loju ati pe la da ko lo jo da wa ko alala mu enu le bo enu ma pa mi bo se po balafara Kaka ko pa mi enu ma gba mi la ni omo alala mu enu ni bawa o boni enu ni bawa iyen fa buke to fe gba bale aro ano suru si o tun ma foro tutu ni se mo oro tutu lo yo bi ni dagba ai soro yoro lo pele pe akoko o ko so pe gba wu o ja o lo agogo enu se ri bi boni Bata ba gbianju o, bata ba gbianju o, bata ba gbianju lori mi ju be lo. O fe ko possible impossibility ni obiri. O sere gbe lori iregbe ni, igbianju awon lori iro ni o. Alamu never ever lai lai ko le to mu. Bo ti le wu kakari ko pe le to. Olori re mo ba lo se. Alamu abisodun tori gbogbo practical e ti lo gbogbo theory le ti se hey balance equation won ti wa e ti seja igbiyanju awon lori iro ni o never ever lai lai ko ni ko mo bo ti lewu kakari ko kere to olori re mo ma lo se e gbo ta lo ni bobo yen o korin mo olorun ma je ra pada saburo Won de rode rokan le yi roja o Won de rode rokan le yi roja Ba si mi lara iwo shalom Kemi gan gba si e lara alamu Alamu iran ado to lo n be ga jeju mari lo Akeregbe to je baba e omi ma no fi nkan latodo wa le Mo ni ko ye fe orin sako si wa mo iran ado to lo n be ga jeju mari lo Akeregbe to je baba e omi ma no fi nkan latodo wa le Eni ko yin lorin uforin ro mi ri o iran ado to lo n be ga jeju mari lo Akeregbe to je baba e omi ma no fi nkan latodo wa le E lo seru ba won ko si kan mi nbe o iran ado to lo n be ga jeju mari lo
akeregbe to je baba e o mi ma lo bi nkan lati odo wa de ani ko yin lorin o ni re mi ri o ina do golo o fe ga je tu ma re lo akeregbe to je baba e o mi ma lo bi nkan lati odo wa le sheriff ya la mu mi ataka tabi ni badan lu oye osa sheriff ya la mu mi ataka tabi ni badan lu oye osa omo ali mi adigun owo mbu o etipi kali badan indigens ose meji o pe badan agbe mi o tori ba ni karo lejo o wa ataka omo ni le ni o la re o ba ni karo lejo o wa ataka omo ni le ni o la re o seri bi ala mu mi ataka omo ni le ma ni o la re o tori orin ti mo ba ko orin ti mo ba ko lo fe gbo ere ti mo ba pe ere ti mo ba pe ojo si orin ti mo ba ko orin ti mo ba ko lo fe gbo o ere ti mo ba pe ere ti mo ba pe ojo si ani melo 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 lo fe gbo ala melo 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 la fe gbo oluwa lo se iyomo eyan ko o bo ba se pe eyan ni wa ti bo na je o bo ba se pe eyan ni wa ti dona ru o ayan mo mi sani ohun lati le o tolohun o se ko fi ye niyan o tolohun o se ko fi enikan oluwa lo se iyomo eyan ko o bo ba se pe eyan ni wa ti bo na je o to ba se pe eyan ni wa ti dona ru o ayan mo mi sani ohun lati le o tolohun o se ko fi ye niyan o tolohun o se ko fi ye niyan ewo bala mu sese bere lojo ojo si ohun eda ba n gba lero alolohun loye ohun to tun le sokunkun lolohun kuri ewo gba ibo de tun ba mi to so pe mo ku ewo gba ibo de tun ba mi lojo ojo si ohun ti won gba lero ma wa ko ni won ba ona ta ti n gba tele ri fogbon ati de igba kan lo di alalamu loku ofugbo mo dupe olohun oba to lana mo dupe olohun ti o pada leyin mi olohun lo se iyomo eyan ko o to ba se pe eyan ni wa ti bo na je o to ba se pe eyan ni wa ti do na ru o ayo mo mi sani ohun lati le o tolohun o se ko fi ye niyan o tolohun o se tori pe garanti le mi sheriff alamu alamu garanti le mi ese ti ba moko aliyo ta ba lokun orobori tai tori afoju to fe wo filmu ariwo lo fe gbo ko le ri nothing ni be o orobori tai maru logun eru o ka so gaskia eni ru awo olorun orobori tai maru logun eru o ka so gaskia o yẹyin balogun o orobori sai irori seyan ni irori o iyan ni irori to lohun de ma kori o iro lo n pa irun kankan o le kori o gbogbo ona to lohun de ma pese yeyeyeye pa elo itore ni je apati were ka so confirm itakun ona to lohun ba to pe je igba ilo ma to mo bo pe binu bibi eru o ba peru mo bedo fufu ba pa wo pa agungun lawon oro doro go ma berin se wari e liri lobi iyen lo pe doro pe o ba ti jaye je o ohun na lo gogo ijaye ga binu bibi eru o ba peru mo bedo fufu ba pa wo pa agungun lawon oro doro go ma berin se wari e liri lobi ọpẹ doro pe o ba ti jaye je alamu ìbọn òun náà ló gbogbo nìbàdàn lọwọ táwa yìí tọrọ ẹgbọn kọkọ tẹntì lórí wa àlàmú olóhùn arẹrẹ ọrọ ẹgbọn kọkọ tẹntì lórí wa nìbàdàn lọwọ